Aku ude dia sikui. Mokia ima bami nenu le. Mokia yin yami. Nili loko ni ya yodi. Kakiri agbaye. Nili kibiti ya bati ungu miloni. Ano lo obaku ni fiwasi leo. Ekabo sori eto yin. Ori eto wa. Eto ashiri lewe ati ebu ama bawa. Leni. Otomo toto wa fen lulu femi. Bawo la se nlo ewe efirin yi efirin pupa si etiri bawo la se nlo ewe efirin yi ati ewe dogun yaro fi toju eyike yarun ti a nko nile iyagbe ni nile ito ni abi latara ibalopo takotabo abi bawo la se le dabo bo ara wa ni owo arun iti anko latara ibalopo yala ati ko ni abi ati ko bawo la se le lewe yi fi dabo bo ara wa mo dupe lowo eyin olufe wa patapata eyin ti en fun wa ni ebun lolopo ojokan e se o mo dupe lowo yin eyin te n share program wa akando ni mu yin lowo o eyin te wo wa ni gbogbo gba oju te fi wo wa oju wa o ni fo eti wa o ni di a ni rin gbe sonu bi ki se bi omo mo dupe lowo yin o mo kunle mo pa kun mo afoju di ko si loro mi e se te te ti se wa eyin ti e ti subscribe sori eto yi e dakun mo be yin e ba mi subscribe e ba mi share program yi e ba mi like ki e comment nkan ti o ba ye yin e lafani ati bere bere ma da yin lo nta ba mo ta wa fi mo elomii nkan buruku ni kodà awon nkan ta n se yi gan opolopo elomii n bo wa won ni ko ye ka ma gbogbo awon nkan yi ko ye ka ma file ko ye ka ma se gba ko ye ka ma sawo e lakun ki la fe gba nbi ki a ma di ogun sun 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 babaláwo labá jẹ ni pásítọ ni wá ni àfáà labá jẹ ẹ dákun n tí a bá mọ ẹ lẹka fi mọ ẹlòmíì ìmọ tá a mọ táwọn ń dí súnsún súnsún a ìmọ tí ò wúlò ni o kò sàǹfààní ìmọ tí ò sàǹfààní ni eléyìí tí a mú wá fún wa lónìí ni báwo ni a ṣe lè lo ewé yìí ewé efirin yìí ẹ ti rí efirin pupa tẹtí bó ṣe rí efirin pọ a ní efirin gbòdó a ní efirin wẹwẹ a ní efirin oṣó a ní efirin ajá eléyìí ni efirin pupa igi ẹ ẹ máa rí pé ó pupa lára igi ẹ ó pupa lára bá mi lọ wá ewé efirin yìí àti ewé dogonyaro òun náà tún wọn ń pè ní sépèléba ewé sépèléba òun náà ni wọn ń pè ní ewé dogonyaro àwa tí a bá mọ ewé dogonyaro ẹ máa fi hàn yín lójú mò ń máwòrán yín ẹ dákun mo bẹ̀ yín ẹ̀yin tẹ́ bá ti subscribe ẹ dákun mo bẹ̀ yín ẹ bá mi subscribe sórí ètò yìí ẹ bá mi share program yìí ẹ bá mi like kí ẹ comment ẹjọ ẹjọ ẹ ṣí ẹ fún ara ẹ ṣí ẹ fún ọrẹ bá mi wá ewé yìí ó pọ káàkiri ó pọ káàkiri ewé efirin pupa àti ewé dogonyaro ẹ bá mi sànù dáadáa ẹ jẹ kí a dà sínú pọtù kan ẹ jẹ kí a bomi sí i ẹ jẹ kí a sè é tá a ti sè é ẹ jẹ kí ká máa mú láàárọ àti ní alẹ kọpù tó wà lórí ṣìnàpù yẹn ó ní a máa fi lo àgbo yìí ṣọọtì kan láàárọ ṣọọtì kan lálẹ ẹ ká máa lò ní ojoojúmọ ojoojúmọ ẹ jẹ ká máa lò ní ojoojúmọ bí ó ṣe jẹ nìyẹn o ojú tẹ fi wọ ojú náà ní fọ o etí tí ẹ fi ń gbọ wa etí náà ní di ìbànújẹ ó kéré ó tóbi kò ní wọlé báyìí ní àtìyìn gbogbo ayé kò nílò fún wájú
ari na ari lo ari je ari mu eh awa ni na kan kan ki atori kan e se ten tete siwa ire o o digba kan na.